sọ́mi Kudi. Ọlọ́run kẹ́mi Kudi. Ọlọ́run kẹ́mi Kudi. Ọlọ́run sọ́mi Kudi. Ọlọ́run sọ́mi Kudi. Ọmọlọ́kàtà Mudasiru. Ọlọ́run sọ́mi Kudi. Ọmọlọ́kàtà Mudasiru. Ọlọ́run sọ́mi Kudi. Ọba Tajura. أعوذ بالله من الشيطان ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين. Baba mi Kudi, innahum lahum al-mansuruna wa inna jundana lahum al-ghalibun. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا هلال الكون يا موت العطاء قم بميكودي من شاتم الإداء لا تخيبنا رجاء ربنا وابصني أبداك من سار الملا فهو ميكودي لوري لمركزي مرشد الأكوان من دون للمرام إنه طيب الأنام الأوسعي وهميس المشي علي مستمع وهني كل وجهه فخر فخر لمركزي داعي الناس إلى ناجي العلا اسمه شيخ الهلوري العارفين كعبة الإرفان نكريس الهوى وكيمي كودي من الوساد يا ربنا بالهاشمي المصطفى وببري آمن ياسلك ولكي ما bahuli rifani mana limuna wabibalo sambo akata hunzore isimati lile ayi geison wajida ولقد كرمنا بني آدم ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر وعملناه في البر والبحر ورزقناهم من الطيبات ورزقناه من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا وفضلناه على كثير ممن خلقنا تفضيلا مكي الله الله أكبر مويا نبوة محمد صلى الله عليه وسلم مكي كاليا فا bàbá tó gbówó dání yìí yóò da kó dó sẹ́gbẹ́ kan Bọ́lá ń tà ájì Bọ́lá ń tà tẹ́ bá dìde àbí tẹ́ bá sọ̀rọ̀ máa ju máikrófóònù lẹ̀. Hafizakumullahu wa nasarakum. Bàbá ń gẹ̀rẹ̀ wú. Hadamallahu hayatahu. Alijaba. Hadamallahu hayatahu. Ní àyè yìí broda wa Lukmanu Shiru. Salamu ni aleikum. Bàbá wa gbólóhùn yìí láyè yìí. Mádàmí kama mínísítà bàbá wa arúgbó. Salamu ni aleikum. Má ti wí nǹkankan. Bàbá wa gbà Shehu Madibo. Sheikhu. Ṣebí kálukú náà fẹ́ kí Ọlọ́run kó sórí ọ̀tún ọ̀tún fóun. Adákọ̀ bàbá ọba ìlú Ìlọrin ẹ̀ pariwo Shehu. Sheikhu. Ìwọ tó wí Shehu mo mọ̀ pé o ti ní mílíọ̀nù lákàntì bílíọ̀nù lókùn tọ́lọ́run ó ṣe fún ọ báyìí. Sheikhu. Wallahu ya'simuka minan nasi. Bàbá wa gbọ́ lówó yín. Bàbá ń kọ̀rọ̀. Bàbá ń gẹ̀rẹ̀ wú. Hadamakumullahu hayatakum. Èmi ò ní wàásì kan tí ń ṣe láàyè yìí. Àmọ́ngbà tá a rí bàbá wa ọba ìlú Ìlọrin ọkàn wa balẹ̀. Alhamdulillahi. Bàbá wa arúgbó alukurahani júwe fún wa.
níbi a ti rí orúkọ bàbá tọ́sẹ̀ bàbá wa tí wọ́n wà níkàlẹ̀ yìí lẹ̀ ó ní tí Al-Qur'ani sọ pa wọn tí mo bá ní ṣéwù ẹ dákun ẹ pariwo ṣéwù. ṣéèkù. ìwọ tó wí bẹ́ẹ̀ ń wá dé bá oore ńlẹ̀. ṣéèkù. ìtì ń bá ọ̀nù jẹ ọlọ́wọ́ sọ ọ́ di dùnú fún ọ. ṣéèkù. tó bá pariwo ṣéwù lẹ́ẹ̀kan gbogbo ntáyé rò pọ́ lọ́wọ́ ò ní ṣe fún ọ lọ́wọ́ ó ṣe fún ọ. ṣéèkù. naam bàbá náà ni mo fẹ́ kí tí mo bá ti kí wọn màá ju máikrófóònù lẹ̀. tábà lọ́nà Al-Qur'ani ẹ rí i pé gbogbo bí a bá ti rí bàbá ọlọ́lọ́ ọba ìlú Ìlọrin Ọlọ́run fẹ́ ṣe oore kan tírú oore náà ti ṣẹlẹ̀ ńlú náà Ọlọ́run fẹ́ ṣe síbẹ̀ ni. ẹ rí i pé bàbá arúgbó hadamallahu hayatahu. ìyá Fisu tá nàbì Nuhu bí. aleyhi salamu. ìgbà tí ó bímọ kan orúkọ ọmọ náà ń jẹ́ Yunan. ìgbà tí Yunan yóò bímọ ó bí ọmọ kan orúkọ rẹ̀ ń jẹ́ Mariduba. hafizakumullahu. ìgbà tí Mariduba ó bímọ òun bí Marisaban. Marisaban yìí lọ́wọ́ bí Sulqarnain. sẹ́mọ̀ pé àti Túrùkù bàbá àgbà Ajẹ́túmọ̀ bí bàbá wa l'Ógbómọ̀ṣọ́ àti Túrùkù ni wọ́n ti ń bọ̀ látọ̀nà bóyá bàbá olówó yín ẹ̀yin mọ history dáadáa látọ̀nà Túrùkù lọ́nà Holland ń bẹ̀ sẹ́mọ̀ pé nùrán Sulqarnain yìí náà ni Yájújù àti Májújù wà. ìgbà táwọn aráàlú wá ní kulna ya Sulqarnain inna Yajuja wa Majuja mufsiduna fil ard. qalu ya Sulqarnain inna Yajuja wa Majuja mufsiduna fil ardi. fahal naj'alu laka harijan. ala taj'ala baynana wa baynahum sadda. qala ma makkanni fihi rabbi khairun. fa'inuni bi quwwati aj'al baynakum wa baynahum radima. babangere wuni ọlọ maka lọ́dún ibo ti kéwù. qalu ya Sulqarnain inna Yajuja wa Majuja mufsiduna fil ardi. àwọn aráàlú Túrùkì àwọn náà wàá pè pé ìwọ Sulqarnain. inna Yajuja wa Majuja mufsiduna fil ardi. babangere wu ọba mẹ́rin ni wọ́n lu ayé. méjì nínú mẹ́rin yìí wọ́n jẹ́ kèfèrí méjì nínú mẹ́rin yẹn àwọn jẹ́ mùsùlùmí. inna Yajuja. àkọ́kọ́ bàbá wa lẹ́rù àkọ́kọ́ ọba tọ́kọ́ lu ayé tó sì lò dáadáa ó ní anabi Suleiman. inna Yajuja wa Majuja. ọba kejì tó lu ayé táyé dá táyé rojú òun ni Sulqarnain ọba ní kulna ya Sulqarnain. kulina ya Sulqarnain inna Yajuja wa Majuja mufsiduna fil ardi. àwọn aráàlú wọn wá pé wọn ní ya Sulqarnain dákun afẹ́ bí ọ ní sẹ́kànnì wọn ní orí pé Yajuju àti Majuju yìí mufsiduna fil ard. mufsiduna fil ardi. àwọn eléyìí ti bàlújẹ́ wọ́n ti balẹ̀ jẹ́. fàálì naj'alu laka kharijan. ẹ máa wu Ọlọ́run Al-Qur'ani bá ti dá sí ó ní torí nǹkankan ni. fàálì naj'alu laka kharijan. wọ́n ní wọ́n Sulqarnain ṣé a lè dá owó fún ọ tọ́ba wa fi tún ìlú yìí ṣe torí pé Yájújù àti Májújù tí wọ́n kọ́ lò ó wọ́n ti bàlújẹ́ bàbá wa fáálí mi ńgbà tí wọ́n délùú Ìlọrin gbogbo tó kù díẹ̀ káàtó ni wọ́n páàkì dànù. fàálì naj'alu laka kharijan ala an taj'ala baynana wa baynahum sadda. wọ́n ní wọ́n Sulqarnain ìntàfẹ́ lọ́dọ̀ rẹ̀ náà ni pé a fẹ́ kó fi àlà sáàrin wa torí báwo eléyìí ti bà ìlú jẹ́ àwọn àrọ́mọdọ́mọ wa tán sì ń bọ̀ ní a fẹ́ kí ìlú yọ dáadáa kó jẹ́ ìlú ẹ̀sìn bí ìlú Ìlọrin ṣe jẹ́ ìlú ẹ̀sìn yìí. qala ma makani fi rabbi khairun fa'inuni. ẹ máa gbọ́ tí Sulqarnain wá wí. ma makani fi rabbi. ó ní ṣe bọ́lọ̀ ti dá mi lọ́lá tó yìí. khairun ó lóore fún mi kí tó wá ní ẹ máa tún mówó mi wá
bàbá Ṣéhù Mádìbò ní ibi tá a bá ti rí wọn a mọ̀ pé àánú Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ ń bẹ̀ ni. قال ما مكني في ربي خير فاعينوني بقوة أجعل بينكم وبينهم ردما آتوني زبر الحديد. ètí sálíkọ̀lì lẹ́ni béèrè lọ́wọ́ wọn bí gbàtà fàálìmí wọ̀lú lọ́rin ẹ pariwo Ṣéhù. Ṣéhù. Atuni subara alhadidi. Atuni subara alhadidi. Ó ní ẹ fún mi ní irin kan. Subara alhadidi ata isa sawa bẹ́yìn sọ̀dàfẹ́yìn. Ó ní irin tí mo béèrè yìí mo fẹ́ fi fa àlàsáre ẹ̀yin àtàwọn aráàlú máa jújú àti yá jújà ni. Kọ́lá fúkú ata ìsájà làwù. Àwíyé. Yàrá. Kọ́lá atuni ufriki aléhi kìtìrọ̀nù. فما استطاعوا يزيغوه وما استطاعوا له نكبا. àbáwọ̀ àgbàjẹ́ túmọ̀ bí ìyá wa mọ̀kàmọ́kà Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. àtúní súbárọ̀lẹ̀ àdìdì. ẹ ti sọ pé ó ní bí jòkó yìí ṣe rí àwa náà sì ti gbà bẹ́ẹ̀. fàmádìbò bá sàmú wàhámúnú. wàhámúnú wàjàsílù má dáadáa wà mí. ẹ máa jáde bọ̀. Fàmádìbò bá sàmú wàhámúnú. wàhámúnú. wàjàsílù má dáadáa wà mí. ìyá wa mọ̀kàmọ́kà wọn fẹ́ràn yín dáadáa púpọ̀. wàbúṣirà làkún ṣe ìkúlẹ̀ ànámì. ìjọba ti kí bàbá ọba lù lọ ni wá sí ti ṣe sọ́tẹ̀. wàbúṣirà làkún ṣe ìkúlẹ̀ ànámì. irú yóò pé méjì lù lọ ni. wàyà fàṣùkún rọ̀bùlì kìrọ́mì. bẹ́ẹ̀ni. minali asidina samitina. ìjáyí nàbí nùhù zọlámì. ṣé kìkì bàbá ọba lù lọ ni ò tó ni. Fàmádìbò bá sàmú wàhámúnú. Fàmádìbò bá sàmú wàhámúnú. bàbá kọ̀rọ̀ ẹ̀ ní màgbára. wàjásílù jẹ̀sílù. wàjásílù jẹ̀sílù màdàdà wá mi. ẹ gbé jáde ni. wàbúṣirà làkún ṣe ìkúlẹ̀ ànámì. bàbá gẹ̀rẹ̀ wú. wàyà fàṣùkún rọ̀bùlì kìrọ́mì. minali hasidina samitina. Ajibola tọlọ ìjáyí nàbí nùhù zọlámì. Fàmádìbò bá sàmú wàhámúnú. mọ̀kàmọ́kà wọ́n ní kò ní tán bẹ̀ láíláí. wàjásílù jẹ̀sílù. wàjásílù jẹ̀sílù. wàjásílù jẹ̀sílù má dáadáa wá mi. Ọlọ́run ní jẹ́ màgbára sí aburú. wàbúṣirà làkún. wàbúṣirà làkún ṣe ìkúlẹ̀ ànámì. wàyà fàṣùkún rọ̀bùlì kìrọ́mì. ànífọ́ àgbà. minali asidina samitina. ìjáyí nàbí nùhù zọlámì. baligi tahiyati lili mekudi. ahalali maarifi wa nukudi. mani khasawullahu lili lori. biwafurati lihilimi wa nukudi. Tájù. abizakumullahu wadama azakum. nísìn awqakumullah. nísìn báyìí ọ̀dọ̀ àwíyá àgbàlá ń lọ. insha Allahu rahman.